mo ba npo ti ba ti wo fe lede won san 1000 fun mi lo eh en wo fe lede en gba ti o si owo ni abi esi olorun ngba ti o so wo ti mo fi to emi o si kawe mo wa ni omo ajo mejo ni ya mi ti jade laye abi esi olorun in si ran to ma artist mi instead if itoju le family ti ma ti wa rugi en giro ko gila aro en ta igi ni 50 naira en wa lo si ogba elede nbe ni ti we fun elede ni lu ba fo ni won mo mi daada gbogbo le ti an ko mi mo ru fili ibe bi lu ba fo se to I fili mo mo ru 300 won gbe moto ti pa kan fun mi e popular nbe gun ni ba ta ile ru gbogbo ti pa kan tan emi ni mo ru ori ni ni eru ti ba ti wa gba owo hun en ti so fun ti sa mo wa ni mo fe ko mo mi o kawe mo tori mi o kawe mo si fe ko kawe titi olorun sa se o fi jade gideon mo fi si aku se fo mo si gideon mo wa fi si gideon yen ni pe yo le tete pick ti o fi le so english tori mo gbo koda mo wo se ti akitan ba pe mi titi o wa jade instead ko wa mu ko san ore fun mi iya ni fi san fun mi to ba ti wa mu ti ma ti wa taja hun are ti ma ti ta igi ntan ti mo we fe lede tan ni wa ko ri bi abaru better talent se loju be ni in wa lo je ngbo bayi omo eke ni mi so in wa to kori si bi abaru mama sabaru ntan in ba tu wo ejo owo ye mo sa tu jo ti mo fi ra oja ti mo fi nta in ba mo ri pe ko pe mi ko si le rowo school san mo ba kori si my 12 fun ajo da ale ni eru mo ru be toro ni won o fun mi toro owo ye mi ran lewe a mejeji ni mo fi ran won lewe titi sugbon ba wa di se ko mo fa obirin kaakiri oda na agbo obirin meje to ti fun loyun bayi a meje lo fun loyun awon to ni landlord te wa awon to ni landlord awon sowo fere iso ara to se mi iyawo awon landlord lo fun loyun lo fun loyun a pe ni kafaya omo nbe lowo ohun ngba to si fun loyun mo ni omo olomo won je ngbo oko dako ntori olo mo ba face re mo sa toju omo mo si toju omo to bi iyen wa be o tun imu o tun fun eyi da sola na o tun fun loyun kan kan wa mu kan wa yo mi ku oloko ya ya ni tun fin je mi ni yawo eyi da sola ko wa ni sisa imi ni mo foso ko ni rorin ko ni se kan afi ko jeun ko si bloko mama gbogbo ti odu ba yen lo mama so eleji o fe gbo nkan be yen ni titi o sa mu lo ba gbe omo lo ba gbe ibule lo mo osu meta a n pe oluwa dara si mi omobirin ni mama omo yin ti o ni se lowo nisin o ti lo omo meje bayi awon merin na ni e bi mo fun awon meta to ku won ni awon oledo won ni owo mama re ni nbo awon ni a fi nbuga won ba lo se oyun mo si be won be won mo fun an lo nje ko ti an lorun eyi la sala na ko te lorun so omo merin sa wa ni bayi awon merin wa le bayi awon ya omo merin na si wa ni e bayi awon yen ti lo eyi dasala na to ti wa lo